speak about holiness forever. Bàbá wa fẹ́ sọ nípa ìwà mímọ́ títí láéláé. If you can serve God Tí o bá lè sin Ọlọ́run and live life of holiness, tó sì gbé ìgbé ayé ìwà mímọ́, God will answer your prayer. Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ. Not until when you are running head and scattered because of your problem. Kò dìgbà tó bá ń sá kolobákolobá káàkiri nítorí wàhálà tó Over ní. and over I used to say we don't pray. Ọ̀pọ̀ ìgbà ni bàbá wa ń sọ fún wa wípé àkì gbàdúrà ń bí. We just, if you can dance when you are a Tó bá member. lè jó o ti ṣoríire. Because what are we doing? We are celebrating the blood of Nítorí Christ. kí ló ń tà ń ṣe àjọyọ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Moses instituted the feast of Wọ́n Passover ṣe é fi àjọ ìrékọjá lọ́lẹ̀ in the land of ní Egypt. ilẹ̀ Íjíbítì. But everything was perfected through the blood of Christ today. Ṣùgbọ́n a ṣe ohun gbogbo pé lónìí nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. That's why no more sacrifice Ìdí nìyẹn tí again. ò fi sí ìrúbọ mọ́. If anybody offers Tí sacrifice, ẹnikẹ́ni bá ń rúbọ, God is angry with him. àwọn ń bínú sí irú ẹni bẹ́ẹ̀. Sister, no more sacrifice. Arábìnrin kò sí ìrúbọ mọ́. Brother, no more Arákùnrin kò sacrifice. sí ìrúbọ mọ́. If you want to see God in the realm of physical, Àfẹ́rí Ọlọ́run ní ojú ìṣe to grant all your heart láti desires, dáhùn gbogbo àdúrà rẹ. holiness is mandatory. Ìwà mímọ́ jẹ́ dandan. Adulteresses, no. Panṣágà, àgbèrè, ìyẹn ò gbọdọ̀ sí mọ́. Drunk, intoxicated, no. Òun bọ̀ tí God. yóò kó máa ta gbọ̀ngbọ̀n kò gbọdọ̀ sí mọ́. You can serve God in holiness and purity, you see God in the realm Wà of á lè sin physical. Ọlọ́run ní ìwà mímọ́ àti ìwà funfun ó rí Ọlọ́run ní ojú ìṣe. The Lord will help us in Jesus' name. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. I'm the one giving testimony this morning. Bàbá wa ń sọ ẹ̀jẹ̀ yìí láàárọ̀ yìí. You know, I'm giving testimony in all my prayer point I'm leading. Gbogbo àdúrà tí bàbá wa ń lé ni wọ́n fi ẹ̀rí tì í. We have church in Togo today. A ní ìjọ ní Tógò lónìí. You know, I've mentioned the one of Ghana. Bàbá wa ti mẹ́nu bà ti Ghana. We have church in Togo A ní today. ìjọ ní Tógò lónìí. It is because of one of our daughter in the Lord here. Ìkan nítorí ọ̀kan lára àwọn ọmọbìnrin wa tó wà ń bẹ̀ ni. The daughter, Ọmọbìnrin our daughter here. ọmọbìnrin wa ń bí. The son reside in Togo. Ọmọkùnrin rẹ̀ ó ń gbé ní ìlú Tógò. Then he was sick. Ó ń ṣàìsàn. When they diagnosed him, Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò rẹ̀, they said it's HIV positive. wọ́n ní ó ní àìsàn kògbóògùn HIV. And the French doctor tried their possible best. Àwọn dókítà Faransé wọ́n gbìyànjú nípa tiwọn. There's nothing they can Ó sọ do. ohun tí wọ́n lè ṣe. Then they have to call the mother in Nigeria. Wọ́n ní láti pe ìyá rẹ̀ láti orí pé kó máa bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. See what is happening to your Wá son. ohun tó ṣẹlẹ̀ sọ́mọkùnrin rẹ̀. No problem, no Wọ́n problem. sì sọ fún wípé kò sí wàhálà. Locate down the family ministry. Mo Bring ti my son máa here. ìpè ọlọ́wọ́ náà kò sí wàhálà fún mi mọ́. Blessed be the name of the Lord. Ìbùkún ni fún orúkọ Olúwa. The Lord perfected the healing in our Wọ́n fi brother. ṣe àṣepé ìwòsàn arákùnrin wa yìí. I don't have them to go on 200 days fasting. Bàbá wa ò ní kán lọ gba ìgbà àwẹ̀ àtàdúrà. Holiness is mandatory. Ìwà mímọ́ jẹ́ dandan. And the brother today, Arákùnrin yìí lónìí. what work is he doing in our midst here? Kí ni iṣẹ́ tó ń ṣe láàrin wa ẹ̀ṣọ́ aláàbò? Member of the security Ó wà here. láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò. Maybe it's over the gate over there. Bóyá wà lẹ́nu gbòdì lọ́hùn ni. Clap for Jesus. Ẹ̀jẹ̀ àtẹ̀wọ́ fún Jésù. And when all this thing happen, Nígbà tí ohun wọ̀nyí sì ṣẹlẹ̀, the mother say, I must provide land for this ministry. ìyá rẹ̀ ní pé mo gbọ́dọ̀ ṣe ètò ilẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ yìí nílùú Tógò. That is why we are having land at Agodavi today in Togo. Ẹ̀yẹn ni a fi ní ilẹ̀ nílùú Tógò lónìí. Every clap for Ẹ̀jẹ̀ Jesus. àtẹ̀wọ́ fún Jésù. Hand of fire will settle your problem. Ọlọ́wọ́ ilé yóò yanjú ọ̀rọ̀ rẹ̀. Talk to your neighbor, Sọ fún ẹni tó sister. jókòó ti arábìnrin. Hand of fire will settle your Ọlọ́wọ́ ilé matter. yóò yanjú ọ̀rọ̀ rẹ̀. Just believe. Ìwọ sáà ti gbàgbọ́. What is mandate is holiness. Ohun tó kan dandan fún ẹnì kọ̀ọ̀kan wá ní ìwà mímọ́. We are serving the Lord and answering Àti prayer. Ọlọ́run tó ń gbọ́ àdúrà níyì. The Lord dwelleth in Àwọn Zion, ń gbé ní Síónì. the habitation of the Most High. Síónì ní ibùgbé ọ̀gá ògo jùlọ. Amen. Àmín. To portray my word, I will start from the book of Pentateuch.
the book of our father Moses. láti lè kí ọ̀rọ̀ bàbá wa lẹ́yìn wọ́n bẹ̀rẹ̀ láti ìwé márùn-ún tí Mósè kọ àwọn ìwé tí bàbá wa Mósè kọ. The book of Exodus chapter 15. nínú ìwé Exodus orí karùndínlógún. Verse 11. ẹsẹ̀ ìkọkànlá. We're going to read it. a ó kà á. Exodus 15 verse 11. Exodus orí karùndínlógún ẹsẹ̀ ìkọkànlá. Hello? Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? ló dàbí rẹ̀ Ọlọ́run. Yes. Among the gods, Among the gods, nínú àwọn alágbára ayé. we are serving incomparable God. à ń sin Ọlọ́run tí ò ní àkàwé. Because what happened kí ló ní ohun tó ṣẹlẹ̀. when the Lord fought their battle? nígbà tí Ọlọ́run ja ogun wọn fún wọn. On the Red Sea, they passed through the Red Sea, the dry land. wọ́n sì la òkùnkùn kọjá lórí ìyẹ̀pẹ̀ ilẹ̀. And Pharaoh and all his hosts perished in the Red Sea. Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀ sì ṣègbé ní òkun pupa. Because you are in the Passover, your enemy will perish today. nítorí tó wà nínú àjọ ìrékọjá àwọn ọ̀tá rẹ̀ yóò ṣègbé lónìí. Yes. They were praising God with the spirit of enthusiasm. wọ́n yin Ọlọ́run pẹ̀lú ẹ̀mí àjọyọ̀. Who is like unto thee? àwọn dàbí Ọlọ́run. The Mary and the prophet, they Míríàmù. sang a song to show gratitude to the Most High. wòlíì obìnrin bẹ̀rẹ̀ sí kọrin láti fi ìmoore hàn sí Ọlọ́run. Yes. who is like thee, Who is like thee? glorious in holiness, Glorious in holiness, fearful in praises, prayerful in praises, doing wonders. doing wonders. He will do wonders in your life before you yóò go. ṣe ìyanu nínú ayé rẹ kó tó lọ. Immoralities, àìmọ́ abstain from it. o gbọ́dọ̀ yẹra fún un. If you want to make heaven, tó bá fẹ́ dé ọ̀run the coming of the Lord is imminent. àti wá olúwa wa lẹ́ẹ̀kejì ti sunwọ̀n ìdílé. Let's serve God in holiness ẹ̀ka and sí purity. Ọlọ́run nínú ìwà mímọ́ àti ìwà funfun. That is most important. ìyẹn ló ṣe pàtàkì jù. When you come here, you can dance. You can. People come to my side, be dancing there. They receive their miracle. tó bá wá bí tó jó àwọn ènìyàn ń gbogbo orí òkè Síónì wọ́n á jó wọ́n á sì gba ìyanu wọn. In as much they can forsake their sin. níwọ̀n ìgbà tí wọ́n bá ti lè kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀. Holiness is mandatory ìwà for mímọ́ me. jẹ́ dandan fún mi. It's mandatory for ó you. jẹ́ ọ̀ranyàn fún wọn náà. The book of Leviticus nínú ìwé Lẹ́fítíkù 11 verse 45. orí ìkọkànlá ẹsẹ̀ ìkarùndínláàdọ́ta. Yes. For I am the Lord I'm the Lord. that bringeth you up out of the land of Egypt. Yes. When they were in captivity, the Lord delivered them from slavery. nígbà tí wọ́n wà nínú ìgbèkùn Ọlọ́run dá wọn nídè kúrò nínú oko ẹrú. We shall be delivered today in Jesus' name. àwa náà gba ìdáǹdè wa lónìí ní orúkọ Jésù. Obadiah 1:17 says, upon Mount Zion there shall be what? Àìsàn Deliverance. kìíní ẹsẹ̀ ìsàdínlógún wípé lórí òkè Síónì kí ni ó wà ìdáǹdè Shall be holiness, àti ìwà mímọ́. and the house of Jacob shall do what? ara lè yàtọ̀ Possess gba their ìní wọn. possession. ó gba ìní wa. Before you go, you will possess your possession. ìwọ náà tó lọ lónìí láàárọ̀ yìí ó gba ìní rẹ. I decree let there be restoration. Amen. Just focus attention here. ó sáà ti tẹ̀jú mọ́ wájú. Yes. For I am the Lord I'm the Lord. that bringeth you up out of the land of Egypt. Ever before we don't cry, we know the way we are suffering. kí a tó mọ Jésù àwa náà mọ̀ bí a ṣe jìyà tó. We are tormented in diverse ways. wọ́n dá wa lọ́rọ̀ púpọ̀ ní onírúurú ọ̀nà. But when we give our life to wọ́n Christ, nígbà tí a fi ayé wa fún Jésù. we prevail over the devil. a borí èṣù lọ́nà gbogbo. We can say we are more than the a conqueror lè sọ today. wípé àwa ju aṣẹ́gun lọ lónìí. Because the Lord fought our battle. nítorí tí Ọlọ́run ja ogun wa. Because you are here today, nítorí tí ìwọ náà wà bí lónìí. hand of fire will fight your ọlọ́wọ́ iná battle. yóò ja ogun rẹ. And all sorrow will resort to gbogbo laughter. ìbànújẹ́ ni ó sì yọrí sí ẹ̀rín. Talk to your neighbor, all sorrow will resort to ẹni laughter. tó tọ́jú ti wípé ìbànújẹ́ rẹ̀ yóò yọrí sẹ́yìn. Amen. àmín. Yes. Ye shall therefore be holy, for I am holy. See now, it's mandatory. ó jẹ́ dandan. Our Lord is talking to us, therefore be holy, I am holy. Olúwa wa ń bá wa sọ̀rọ̀ wípé ó gbọ́dọ̀ jẹ́ mímọ́ bí èmi náà ti jẹ́ mímọ́. No abominable things
kò sí ohun àìmọ́ kan tí a gbọ́dọ̀ fi ọwọ́ lé. And the city provided for us ìlú tí ó sì pèsè sílẹ̀ fún wa. for the Redeemer. ó wà fún àwọn ẹni rẹ̀ padà. For the saints. ó wà fún àwọn ènìyàn For mímọ́. those who serve God in holiness and àwọn tó purity. sin Ọlọ́run ní ìwà mímọ́ àti ìwà funfun. That kingdom is for them. ìlú ìbílẹ̀ yẹn ó wà fún wa. As a born gẹ́gẹ́ again, bí àtúnbí. we can a lè say sọ wípé our commonwealth is ìlú well. ìbílẹ̀ wa ń bẹ lọ́run. It shall be there in a ó wà Jesus' níbẹ̀ ní name. orúkọ Jésù. One says, Paul wípé there's no hope of ọba life tí in ìyá that. nípẹ̀kun. Why are we going to church? ìdíjà fi ń lọ sí It shall be the most miserable. But there is a city for the Redeemer. ṣùgbọ́n ìlú ìbílẹ̀ tó wà fún àwọn ẹni rẹ̀ padà. Our perseverance, ìpamọ́ra wa. our endurance, ìfaradà wa. our àti simplicity ìwà pẹ̀lẹ́ wa. is because of life torí and ìlú time. ọ̀run ni. Brother, we shall be there. arákùnrin a ó wà níbẹ̀. Sister, we shall be there. arákùnrin a ó débẹ̀. Amen. àmín. Amen. àmín. Let's look the book of another major prophet. ẹ jẹ́ ká tó lọ sọ́dọ̀ sínú ìwé wòlíì àgbà mìíràn. Isaiah 35 verse 8. ìwé àìsáyà orí ìkarùndínlógójì ẹsẹ̀ Way ìkẹjọ. of life eternal is way of holiness. ọ̀nà sí èyí àìnípẹ̀kun òun náà ní ọ̀nà ìwà mímọ́. No addition, no kò sí subtraction. àfikún tàbí àyọkúrò. Paul says, Paul wípé if anybody bring another gospel, ẹnikẹ́ni bá tó wàásù yìí lẹ́nu mìíràn yàtọ̀ sí èyí tí àwa ń wàásù yìí kò di ìdìbò. no addition, no kò sí subtraction. àfikún tàbí àyọkúrò. Yes. And an highway shall be there, An highway shall be there, and a way, and it shall be called the way of holiness. shall be called the way of what? gbogbo kan yóò sì wà níbẹ̀ a ó sì máa pè ní ọ̀nà ìwà I mímọ́. don't hear your response. ẹ̀jẹ̀ dáhùn Way of holiness. ọ̀nà ìwà mímọ́. You don't pray. a ò gbàdúrà ń bì. We just dance a kàn ń jó ni. to celebrate the blood of a ń Christ ṣe àjọyọ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. and the mystery. èyí ni ìjìnlẹ̀ tó wà What has bẹ́ẹ̀. ever happened anywhere we are hearing it. ohun tí ò ṣẹlẹ̀ ní ibikíbi àgbọ̀n bí. Amen. amen. Yes. It shall be called the way of holiness. Shall be called the way of holiness. The unclean shall not pass over it, You see now, not for immorality. Unclean shall not pass over ohun you. aláìmọ́kàn kò ní wọnú rẹ̀. Yes. but it shall be for those the wayfaring men. We wayfaring man, those who serve God in holiness and purity with simplicity, not with arrogance, not with pomposity. àwọn tó sin Ọlọ́run nínú ìwà mímọ́ àti ìwà funfun ní ìwà pẹ̀lẹ́ àti ìwà tútù kì í ṣe nínú ìfẹ́gẹ̀ tàbí ìgbéraga. Don't serve God with meekness, o gbọ́dọ̀ sin Ọlọ́run nínú ìwà with pẹ̀lẹ́ perseverance, pẹ̀lú ìpamọ́ra with endurance, pẹ̀lú ìfaradà that maintain brotherly love. ká a sì wà nínú ìfẹ́ ti ara. What is ideal in the Christendom? ohun tó ṣe pàtàkì ní agbègbè ìgbàgbọ́ nìyẹn. Yes, Though fools, no fools. Fools. shall not hear therein. See now, wọ́n it's ti not fẹ́ for òwe wọn ò ní ṣí. it's not for the unbelievers. kò wà fún àwọn aláìgbàgbọ́. For those who give their life to kò Christ wà fún àwọn tó fi ayé wọn fún Jésù. and serve tí wholeheartedly wọ́n sì sin tọkàntọkàn. in punctuality, nínú ìrìn déédé. in steadfastness, in purity, nínú ìwà mímọ́. they are the candidate of àwọn heaven. ní ọmọ ìlú ọ̀run. Sister, arábìnrin brother, arákùnrin. forget about materialism. gbàgbé nípa ohun ti ayé yìí. If the trumpet sound, tí ìpè bá dún. to make heaven is the most profitable. láti dé ọ̀run ló ní èrè jù. Anything you have in this world, ohun tó bá nínú ayé yìí. you are leaving them ó behind. fi wọ́n sílẹ̀ sáyé. Your flash comes, àwọn ọkọ̀ tó dojú ń you gbèsè. are leaving them ó fi behind. wọ́n sílẹ̀ sáyé. Whether you have them, ó yá o tẹ̀ ní ọkọ̀ ayára bí you are not carrying to anywhere. kò lè gbé ọdẹ nìkan kan. Your ocean vessel, àwọn ọkọ̀ ojú omi tó ní. you will leave them behind. gbogbo wọn ló fi sílẹ̀ sáyé yìí. And you stand for judgment. ó sì dúró níwájú ìtẹ́ ìdájọ́. That ní day, ọjọ́ yẹn. we shall not be judged in Jesus' a name. ò ní dá ọ lẹ́jọ́ dá ọ lẹ́bi ní orúkọ Jésù. The day of appearing of our Savior, ní ìgbà ìfarahàn Jésù Kristi we olùgbàlà shall wa. not be judged in kò Jesus' ní gba name. ìdálẹ́bi ní orúkọ Jésù. Yes, Verse 9. No lion No. shall be there. thank you. That one is okay. Praise the Lord. hallelujah Praise the Lord. hallelujah. Let's go to another scripture ẹ jẹ́ again. ká tún lọ sínú ìwé mímọ́ In the book mìíràn. of Hebrews chapter 12 verse 14. nínú ìwé Hébérù orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá. Hebrews 12:14. ìwé Hébérù orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá. Follow peace with all men That is what is mandatory. ohun tó jẹ́ dandan fún wa nìyí. Follow peace with all men. lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. We pray
for peace here yesterday over the nation. a gbàdúrà fún àlàáfíà lórí orílẹ̀-èdè What are the lánàá. assignment given to us? èyí ni ojúṣe ta fún bàbá wa. When I was called, nígbà tí ọlọ́run pè wọ́n. the directive given to me, go and pray for your country. ìtọ́ni tí ọlọ́run fún wọn ní wípé lọ gbàdúrà fún orílẹ̀-èdè rẹ. Pack your bag and baggages and ó go back to your gbàdúrà country. ẹ̀rù tó ní kó o sì máa lọ sórílẹ̀-èdè rẹ láti Go and pray for your country. lọ gbàdúrà fún orílẹ̀-èdè And rẹ. blessed be the name of the Lord. a sì kún orúkọ olúwa. We can say that too. a lè sọ wípé The Lord has helped us. níbí yìí ni ọlọ́run ràn wá lọ́wọ́ dé. Every plan for Jesus, Ẹ̀jẹ̀ àgbàdo everybody. Jésù. Follow peace with all men. máa lé bàlàáfíà pẹ̀lú èèyàn gbogbo. Yesterday, lánàá we prayed for Nigeria. àgbàdo fún orílẹ̀-èdè nàìjíríà. We prayed for all ethnic nationalities yesterday. àgbàdo fún àwọn ẹlẹ́yàmẹ̀yà gbogbo. That's our responsibility. èyí ló tún ṣe ta fún bàbá. Nothing kò else. sí nǹkan míì. Amen. àmín. The assignment given to me when I was called, go and pray for your country. ó tún ṣe ta fún bàbá wa nígbà tí ọlọ́run pè wọ́n ní pé lọ gbàdúrà fún orílẹ̀-èdè rẹ. And I bless the name of God. àsìkò orúkọ olúwa. God answered our prayer. gbọ́ àdúrà wa. If you are not doing clap for Jesus, tó mò bá gbé ọ lọ ẹ̀wọ̀n fún jésù. most who are worship with us here, àwọn tí wọ́n bá wa jọ́sìn ní iyì. they know the mystery of what I'm wọ́n saying. mọ ìgbìlẹ̀ ojú bàbá ń sọ yìí. The Lord will help us in Jesus' olúwa yóò name. ràn wá lọ́wọ́ ní orúkọ jésù. Yes. Follow peace with all men and What? holiness. And holiness is mandate to my sister. arábìnrin ó jẹ́ ọ̀ràn àyàn dandan ní fún ọ. Stop running a tasketa má because of your sàkóso problem. bàtò bàbá rẹ má sàkàkiri mọ́. Patronizing one mountain to the ó other. kàn ń káàkiri láti jẹ́ oníṣòwò lórí òkè gbogbo. Just like Yabeji. ó dàbí ìyá àbèjì. How many mountains he has patronized? òkè mélòó ni ìyá àbèjì ti gùn? mẹ́tàdínlọ́gbọ̀n. He said he had patronized 33 mountains. olóhùn ti káàkiri orílẹ̀-èdè mẹ́tàdínlọ́gbọ̀n. Orí òkè orí òkè 33. orí òkè mẹ́tàdínlọ́gbọ̀n. Even he said he had traveled to Adenore. olóhùn tẹ̀ tí ìrìn àjò lọ sí orí òkè àjìnàre. Even myself, I have to call him. I haven't traveled to that bàbá wa Adenore. kan tó ní ìpè mo ò gorí òkè àjìnàre rí. Praise the Lord. hallelujah. He applied. He patronized 33 mountains. ó bẹ̀rẹ̀ sí káàkiri títí dé orí òkè But- mẹ́tàdínlọ́gbọ̀n. When she came here, ṣùgbọ́n nígbà tó débí the Lord solved our problem. ọlọ́run yan ojú ìṣòro rẹ̀. She secured a better job. ó wá rí iṣẹ́ tó dáa. Now she's now having her own house. ó ti ní ilé tiẹ̀ báyìí. Where is Yabeji there? You come. We are not those who come and room for my God here. tíyà àbejì ò bá tó pé kó wá yíra fún Clap ọlọ́run for náà. Jesus, everybody. ẹ̀jẹ̀ àpàtẹ́wọ́ fún jésù. You know, when I was talking yesterday, I referred to Pastor Kola. nígbà tí bàbá wa ń sọ̀rọ̀ lánàá wọ́n ń mẹ́nu bà olùṣọ́ àgùntàn Kọ́lá. I said he should come and room for my God. bàbá wa ní kó wá yíra fún ọlọ́run wa. But I saw Yabeji lay down the offering. Where is she now? I said, bàbá wa ní you see, tíyà àbejì tó fi ọ̀rẹ́ lẹ́lẹ̀ mo ló wá sí i. clap for Jesus. pàtẹ́wọ́ fún jésù. One more to our God. ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ sí fún ọlọ́run wa. Before you go, the Lord will surprise you. kí wọn náà tó lọ ọlọ́run yóò yà ọ́ lẹ́nu. Tí o ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àbí ìtura ti dé. Kí ló dé kù? she is comforted now. Yíra bọ́lọ́run mi jáde. Room for my God. She secured a better job. ó ti rí iṣẹ́ tó dáa. No more problem again. wàhálà mọ́. You can go. Your battery is over. amen. The Lord is good. ọlọ́run wa dára. He will do something wonderful in your life yóò ṣe ohun ìyanu nínú ayé ìtìwọ́ náà. before you kó o go. tó lọ. Talk to your neighbor. sọ fún ẹni tó jókòó tì. And the Father will do something wonderful. ọlọ́wọ́ iná yóò ṣe ohun ìyanu nínú ayé mi. When Yabeji came, nígbà tí ìyá àbèjì débí. it's the food of Passover they are using to survive. oúnjẹ No job. àwọn ìrékọjá ló ń gbé wọn ró. She's jobless, kò níṣẹ́ lọ́wọ́. but now the Lord provided a better job. ṣùgbọ́n nísinsìnyí ọlọ́run ti pèsè iṣẹ́ tó fọkànbalẹ̀. He was able to build her own ó house. ti kọ́ ilé tiẹ̀. Even he brought his sister, the junior sister. ohun àbúrò rẹ̀ ọkùnrin wá bí. You remember the testimony of that one? ṣẹ̀rántí ẹ̀rí alábìnrin yẹn. They said, ó wí pé never eat beans. ó gbọ́dọ̀ pé òun ò Beans. gbọ́dọ̀ jẹ wà. òun ò gbọ́dọ̀ jẹ wà. òun ò gbọ́dọ̀ jẹran.
Whenever he eat meat and beans, the body will swell up. Tí nígbàkúgbà tó bá ti jẹun tó jẹ ẹ̀wà ara ẹ̀ á wú. Blessed be the name of the Lord. Ìbùkún ni fún orúkọ Olúwa. The Lord perfected the healing. Ọlọ́run ṣe àṣepé ìwòsàn rẹ̀. Even the husband of the wife of the sick, Ọkọ arábìnrin tá a dárúkọ yìí pàápàá. that was stolen blood, Ìyẹn ń tọ́ ẹ̀jẹ̀. urinating blood, Ó ń stolen ta blood, ẹ̀jẹ̀. Ó ń ta ẹ̀jẹ̀. and my God perfected the healing as well. Ṣe àṣepé ìwòsàn náà pàápàá. Our God is wonderful. Ọlọ́run wẹ́jẹ̀ ìyanu. Do I tell them to go 200 days fasting? Ìyá bàbá tẹ̀ ní àwẹ̀ ìgbà fún wọn rárá wọn tẹ̀ ní gbẹ́gbẹ́ àwẹ̀. Enter Mount Zion, Kàkà wọnú òkè sí òní. thank God in holiness. Wọ́n ti sọ Ọlọ́run ní ìwà mímọ́ àti ìwà funfun. The Lord will help us in Jesus' Ọlọ́run name. yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. I have assurance, everybody here today, Àti gbogbo wa ká ní ìdánilójú lónìí. your change has come. Wí pé ìpadà wa ti dé. Talk to your neighbor, your change has come. Stop this. Sọ fún ẹni tó gbogbo ti wí pé kó má tó gbé mọ́ ìyípadà rẹ̀ ti dé. Let's go to the word of our Father to bottom my Ẹ word. jẹ́ ká lọ sí ọ̀rọ̀ bàbá wa láti lè kí ọ̀rọ̀ tá à ń sọ lẹ́yìn. Luke chapter 1, 71 to 75. Nínú ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ ìkọkànléníàádọ́rin títí di ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́rin. Yes. Luke That Ìwé Lúùkù chapter 1, 71 to orí kìíní 75. láti ẹsẹ̀ ìkọkànléníàádọ́rin. that we should be saved from our enemies We should be saved from our enemy. Christ came to deliver from our enemy, Kristi wá láti gbà wá lọ́wọ́ ọ̀tá wa, to set us free láti dá wa nílé from all principality of darkness. lọ́wọ́ agbára òkùnkùn gbogbo. That's why my father said, go share, be of good share and conquer the world. Ìdí nìyẹn tí bàbá wa ọ̀run ti sọ wípé ẹ tújú ká nítorí tí mo ti ṣẹ́gun ayé. Before the firmament received to heaven, he said, all power in heaven and earth has been given to me. No any religion can save it. Kí àwọ̀ sọ́mọ̀ kó tó gbà lọ sí ọ̀run, ó sọ wípé gbogbo agbára Ọlọ́run àti láyé òun láti fi fún mi. Kò sí olórí ẹlẹ́sìn kankan tó lè sọ èyí To enthrone and dethrone. láti fọba jẹ àti láti rọba lórí. That's why we're enjoying that Ìdí power. nìyẹn tá a fi ń yọ̀ tá a fi ń gbádùn agbára If yìí. you don't add anything to Christ, you know that Christ is sweet. Tó o bá pa ohunkóhun pọ̀ mọ́ Kristi, ó mọ̀ pé Kristi dùn. The Lord will help us in Jesus' Olùkọ́ ayé name. ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. But if you turn yourself to ritualistic, Ṣùgbọ́n tó o bá sọ ara rẹ di ajẹbọ. you will not be able to see God in the realm of Nígbà physical. náà ó nílé yọ Ọlọ́run ní ojú ìṣe. Don't add anything to Má pa Christ. ohunkóhun pọ̀ mọ́ Kristi. No addition, no Ṣé subtraction. àfikún tàbí àyọkúrò? People are running a task that 200 mountain, this and that. That's why I'm showing you example. This is that 3 mountain. Àwọn ènìyàn ń sá kolóbákolóbá, wọ́n yí orí òkè káàkiri. Nínú ẹ̀jú bàbá wa sísọ àpẹẹrẹ arábìnrin yìí tó gun orí òkè mẹ́tàlélọ́gbọ̀n. My God will set you account this morning. Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí. Yes. that we should be saved from our enemies We should be saved. That's the purpose of our Savior. Káàkiri Came to the bàbá world. lọ́wọ́ tá a wá èrèdí tí olùgbàlà wa fún wa. Who will go Ta ló lọ to the world sí ayé to go and deliver my people? láti lọ dá àwọn èèyàn mi nídè? My father said, I will go and deliver Òun them. bàbá wa ọ̀run lọ wípé yóò lọ láti dá wọn nídè. The land that was saved, Ọ̀dọ́ àgùntàn tá a pa. I will go and deliver Èmi my ni ó people. lọ tí wọ́n dá wọn So nídè. you can have access Kí àwa náà lè ní àǹfààní to life sí eternal. ìyè ayérayé. That glorious city Sí ìlú ológo yìí. where we shall never Níbi grow tí a old, ò ti ní darúgbó. we shall live imperishable, A ó gbé àìgbé ayé àìdíbàjẹ́ immortality. àti ìgbé ayé àìkú. We shall be there in A ó wà Jesus' níbẹ̀ name. lórúkọ Jésù. Talk to your neighbor, I will be there. Sọ fún ẹni tó jókòó tì ní pé òun náà wà bẹ́ẹ̀. Whether devil like it Ọ̀yá or ìfẹ́ not, ìyàwó pọ̀. we shall be A there. ó wà bẹ́ẹ̀. Yes. and from the hand of all that hate us, From the hand, that's the purpose of his coming, to deliver us from the hand that hate us, our enemy, Láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa tó kórìíra wa. from all the rebellion children, Lọ́wọ́ àwọn ọlọ̀tẹ̀ ọmọ. enemy within, enemy without. Àwọn ọ̀tá nínú àwọn ọ̀tá lóde. This morning, God will deliver Láàárọ̀ you. yìí, Ọlọ́run yóò dá ọ nídè. Yes. to perform the mercy promised to our To fathers, perform the promise Láti mú ìlérí tó ṣe fún bàbá wa ṣẹ. for fulfillment, Fún ìmúṣẹ. to perfect it. Láti ṣàṣepé ẹ̀. The promise of God will come to pass in our life. Ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé wa. Yes. to perform the mercy promised to our fathers, Mercy promise to our Father,
and to remember his holy covenants. Thank you. Clap for Jesus. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Please, I appeal to everybody here today. Bàbá wa wọ ẹnìkọ̀ọ̀kan wa níbí lónìí. You will do something for me. Ẹ ó ṣe ohun kan fún bàbá wa. Are we ready to do Ṣé a it? ṣetán láti ṣe é? I don't hear your response. Díẹ̀ dáhùn àwòkọ́ ìdáhùn yín. The covenant. Májẹ̀mú. When I was called, Nígbà tí Ọlọ́run pe he bàbá, gave me covenant. ó fún wọn ní májẹ̀mú. Go and pray for your Ó country. gbàdúrà fún orílẹ̀-èdè And rẹ̀. when we came, Nígbà tí wọ́n sì dé, he started his go on 42 days. ó sọ wípé kí wọ́n lọ gba àwẹ̀ méjìléníogójì. Without that, Láì sí yẹn, 30 years war is coming. ogún ọgbọ̀n ọdún ó ń bọ̀ ó ń rọ̀ dẹ̀dẹ̀ lórí orílẹ̀-èdè yìí. Over June 12 crisis. Nítorí ọ̀rọ̀ awuyewuye June 12. But after our prayer, Ṣùgbọ́n lẹ́yìn tí bàbá ti gbàdúrà we tán, want to attend the plan of the devil. Ọlọ́run yẹ ète òkùnkùn. He destroyed the principality of darkness. Ó sì bá agbára òkùnkùn yẹ. June 12 crisis Awuyewuye June 12. is 30 years war. Ogún ọgbọ̀n ọdún ní ìbáyọrí sí. If not the covenant Tí ìbá ṣe ọ̀gá májẹ̀mú he gave me, tó fún bàbá. let me clap for Nítorí Jesus. ẹ̀ pàtẹ́wọ́ fún Jésù. Everybody stand up. Want to do me a favor? Stand up. Want to do me a Tí favor? gbogbo ènìyàn ó dìde dúró afẹ́ ṣe bàbá afẹ́ bá bàbá ṣe nǹkan. I appeal to you in the name of Christ. Bàbá wa bẹ̀ wá ní orúkọ Kristi. You help me to sing any melodious songs. Wàá kọ orin aládùn kan tó bá mọ̀. One for Father, one for Son, Ìkan fún one for Holy bàbá, Spirit. ìkan fún ọmọ. To appreciate ìkan fún ẹ̀mí my God for the covenant he gave láti me. fi ìmọ̀re hàn nípa májẹ̀mú tó fún bàbá wa. Are you ready to do Ṣé a help me ṣe to fẹ́ do láti it? ṣe bẹ́ẹ̀? Don't wait for the instrumentalist. Má dúró di àwọn olóhùn èlò orin. Help me to sing those three Ó songs. sin orin ọkọ̀ orin mẹ́ta péré. Sing that song now. Orin tó bá dùn bẹ̀rẹ̀ sí kọ́ báyìí. Supposing we are in 30 years war, where are you going to be with your Wọ́n ní family? pé a wà nínú ogún ọgbọ̀n ọdún níbo ló bá wà pẹ̀lú àwọn ẹbí rẹ. Amen. Àmín. You are going to dance for son. Ó ọgbó fún ọmọ. Any melodious song, the Orin choruses, aládùn tó maybe bá the mọ̀. rainbow. Ó lè jẹ́ orin ègbè. Ó lè Let me jẹ́ láti appreciate ìwé. my Ẹ father. jẹ́ á fi ìmọ̀re hàn sí bàbá wa ọ̀run. Yes, dance, dance, Bóyá dance. ẹjọ́ fún ọmọ nísinsìnyí. Amen. Àmín. To the Holy Ghost, Títí ẹ̀mí mímọ́ báyìí. let me dance now. Ó ló dáadáa sí i. Appreciate my God for the covenant. Fi ìmọ̀re hàn sí Ọlọ́run bàbá wa fún májẹ̀mú náà. Covenant of peace. Májẹ̀mú ìrọ̀rùn. Amen. Àmín. Please, everybody help me to sing this song. Gbogbo wa ni a ó darapọ̀ mọ́ bàbá láti kọ orin yìí. When I was called, the Lord said, set time, set Nígbà time. tí Ọlọ́run pe bàbá wa, ó ní kó máa dá àkókò. As your father Moses set Ẹ̀ka time. ní bàbá rẹ̀ Mósè ṣe ń dá àkókò. When I started to set time, Nígbà náà ni bàbá bẹ̀rẹ̀ sí í they dá don't want me àkókò. to leave England. Mo ò tiẹ̀ fẹ́ kí bàbá ó fi ìlú ọba They said sílẹ̀. they will make all provision Wọ́n ní for gbogbo me. ètò ni wọ́n ó ṣe fún bàbá. I said, that's not the directive. Wọ́n ní kì í ṣe ìtọ́ni tọ́lọ́run fún mi You nìyẹn. can't use your money to mislead me. Bẹ́ẹ̀ lè lo owó yín láti tì mí láti ṣì mí lọ́nà. Your man standing will never mislead me. Owó tẹ ní tẹ̀ ná nílùú yìí kò lè ṣì mí lọ́nà. I'm going back Mò ń home. lọ mò ń lọlé. The assignment is in Nigeria. Ojúṣe tọ́lọ́run fún mi orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Let me sing this song. Lord. Ẹ darapọ̀ mọ́ bàbá láti kọ orin yìí. Ìwọ lọ́pẹ́ yẹ, that's my song. Ìwọ ni yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run tó, Ọlọ́run
Serving hallelujah to our Father. méje sí bàbá wa o. Serving to Son. Sí ọmọ. Serving to Holy àti sí Ghost. ẹ̀mí mímọ́. Let's shout hallelujah. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Son. Holy Ghost. Mímọ́. Lay your hand on your head. I want to pray Bí for you. ọwọ́ lé orí rẹ, bàbá fẹ́ gbàdúrà fún wa. Something memorial, something unforgettable will happen in our life today. Because you join me to appreciate my God that gave me the covenant, you will never be sorrowful. At the point of your need, let there be testimony. In the name of the Father, Son, and Holy Spirit. In Jesus' name we pray. Amen. Hallelujah. You may be seated. Ẹ jẹ́ ká jókòó. Talk to your neighbor, my change has come. Sọ fún ẹni tó kọ́kọ́ tó kúkọ́ ìyípadà mi ti dé. Don't pray again before we go, your change has come. Tá a bá tẹ gbàdúrà kó o tó lọ ìyípadà rẹ ti dé. Yes. The oath which he swore to our father Abraham, that he would grant unto us that we be delivered out of the hand of our enemies Yes. and serve him without fear, serving without fear, in holiness in holiness and righteousness before him all the days of our life. of our life. Holiness forever. All the day of your life, you have to serve God in holiness. Ìwà mímọ́ ní gbogbo ọjọ́ ayé wa ní gbogbo ọjọ́ ayé wa ni a ní láti máa sin Ọlọ́run nínú ìwà mímọ́. Not for a period, Kì í ṣe fún ìgbà díẹ̀ kan. as much you are alive, Níwọ̀n ìgbà tá a bá wà láàyè ní gbogbo ọjọ́ ayé wa. serve God in holiness and purity. A gbọ́dọ̀ sin Ọlọ́run ní ìwà mímọ́ àti ìwà funfun. You shall make heaven in A ó Jesus' sì lé name. ọ̀run ní orúkọ Jésù. Let's go to the book of Nahum, Ẹ jẹ́ ká lọ sí ìwé Náhúmù chapter 1, orí kìíní verse 15. ẹsẹ̀ ìkarùndínlógún. Behold, Behold, upon the mountains the feet of him that bringeth good tidings. the bigger good tidings. Yesterday we prayed for peace of the nation, Lábẹ́ àgbàdúrà fún ìrànfẹ́ orílẹ̀-èdè yìí for ethnic nationalities yesterday. àti gbogbo àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta lánàá. That's the responsibility given to us. Èyí ni ojúṣe tí Ọlọ́run fún bàbá wa. Yes. Behold, upon the mountains the feet of him that bringeth good tidings, Spirit of he that bringeth good tidings, that publisheth peace. that publisheth peace. O Judah, O Judah, sons and daughters of Zion. O Judah, Ọkùnrin àti ọmọbìnrin sí all omi participants of Passover. Àwa olùkópa nínú àjọ ìrékọjá. Yes. keep thy solemn feast, And that's how we are keeping. Keep the solemn feast. Ẹ̀ka àsè àjọ yín mọ́. Yes. perform thy vow, Perform that vow. We make any vow. Make sure. Òṣìṣàn ẹ̀jẹ̀ Pay rẹ̀. your vow. Yes. for the wicked shall no more pass through thee. Amen. He is utterly cut off. Amen. Torí àwọn ènìyàn búburú kì yóò yọ ọ́ lẹ́nu mọ́, a ó ké wọn kúrò. The Lord will cut off our enemy today. Ọlọ́run yóò kí àwọn ọ̀tá wa kúrò lónìí. Holiness forever. Ìwà mímọ́ títí ayérayé. Let's go to the book of Titus, Ẹ jẹ́ ká lọ sí ìwé Títù chapter 2, orí kejì verse 13 to 15. ẹsẹ̀ ìkẹtàlá sí ẹsẹ̀ ìkarùndínlógún. The book of Titus. Ìwé Títù. Looking for that blessed hope, My sister, my brother, Arábìnrin mi, our arábìnrin mi, Savior is coming soon. olùgbàlà wa ń bọ̀ láìpẹ́ yìí. It may be noon, it may be Ó lè morning. jẹ́ lọ́sàn-án tàbí láàárọ̀. My father is coming Bàbá wa ọ̀run ń padà bọ̀ and to take us home. láti mú wa lọlé. Not the way he was born in Ìṣẹ́ Onitsha. náà ṣe bí ní ìbùjẹ ẹran. He's coming for Ó judgment. ń padà bọ̀ fún ìdájọ́.
rẹ̀ And gbọ́. he's coming for the Redeemer. Ó sì ń padà bọ̀ fún àwọn ènìyàn He's padà. coming for the saints. Ó ń padà bọ̀ fún àwọn ènìyàn mímọ́. Yes. Looking for that blessed hope, Blessed hope. that the glorious appearing of the great God and our Savior, Jesus Christ. Glorious appearing of our Savior. Who is our Savior? Ìdáni olùgbàlà wa ká ń sọ nípa rẹ̀ Jésù. That day we shall sing for joy, Ní ọjọ́ yẹn, a ó rí fún ayọ̀, not for damnation. fún ìdálẹ́bi. I know you know will not be our portion that day. Kò ní jẹ́ ìpín wa ní orúkọ Jésù. Our expectation will come faithful servant, you are faithful for 50, enter the job of your Lord. Ìrètí wa ni wípé ọ̀gá àwọn ọmọ ọ̀dọ̀ rere ó ti ṣe olóòótọ́ nínú ohun díẹ̀ wá lọ ṣe olórí ohun púpọ̀. That one will be our portion. Ìyẹn yóò jẹ́ ìpín wa. Yes. Who gave himself for us, Who gave himself for us. that he might redeem us from all iniquity. For in all iniquity done for the unjust, sinless for the sinners. Lódodo fún aláìṣòdodo àti aláìlẹ́ṣẹ̀ fún ẹlẹ́ṣẹ̀. That is the role of Christ. Èyí ni ojúṣe Kristi To set us free, láti dá wa nídè, to give us access to láti life. fún wa ní àǹfààní sí ìyà nípẹ̀kún. If you serve God in holiness and Àfi Ọlọ́run purity, ní ìwà mímọ́ àti ìwà funfun. you have assurance of that Ó city ní ìdánilójú ìlú yẹn where we shall never níbi grow tí a up. ò ti ní darúgbó. If the Lord open your sight, you see that Bá kingdom. ṣe ọlọ́jú ẹ̀mí tó rí ìlú yẹn, There's nothing in the kò world. sí ohunkóhun nínú ayé Those yìí. who have traveled to Western world, nothing there. Àwọn tó ti lọ sí ìlú ọba wọ́n mọ̀. All the houses over there, I call them pitch toilet. Gbogbo àwọn ilé tó wà nílùú ọba ó dàbí ìsálángá ni. That's all pitch toilet to me. The Lord open your sight, you see the heavenly kingdom. Ọlọ́run You bá ṣe aspire ọlọ́jú ẹ̀mí tó rí ìlú ọ̀run. like to be there. Ó ìwọ náà ó nífẹ̀ẹ́ láti débẹ̀. I shall be there in A ó Jesus' sì débẹ̀ ní name. orúkọ Jésù. God say, well, one late tabernacle the Bọ́ọ̀lù song. pé tí àgọ́ ara wa ta yìí You have another one, the kingdom not be by man. Ìjọba àrùn tí a ò tí ọwọ́ ènìyàn kọ́. We shall make heaven in A ó Jesus' sì ní name. orúkọ Jésù. Talk to your neighbor, you will make Ọ̀pọ̀ heaven. ẹni tó lóko tì ní pé yóò dé ọ̀run. Yes. That he might redeem us from all iniquity, From all iniquities, yes. and purify unto himself a peculiar A people, peculiar people. A peculiar people. Yes. zealous of good works. Yes. These things speak and exalt and rebuke with all authority. With all Let authority. no man despise thee. Sister, brother, Arábìnrin arákùnrin. holiness is mandatory. Ìwà mímọ́ jẹ́ dandan. Falsified figure Máa yíwèé. is contrary. Ó lòdì. Money laundering Kíkó owó ìlú sá lọ. is contrary. Ó lòdì. Adulterers, Àìsáyà àti àgbèrè. having many concubines Oní àlè rẹpẹtẹ. is contrary. Ó lòdì. If you want to be the candidate of Tó heaven. bá fẹ́ jẹ ọmọ ìlú ọ̀run. And people are crying, my prayer is not answered, jumping from one mountain to the Ìyẹn other. tó kàn fi máa ń kígbe pé àdúrà wọn ò gbà nítorí wọn á máa tọ́ káàkiri orí òkè. Nobody will touch this place, they must have Kò testimony. sẹ́nikẹ́ni tí ó wọ bí wọ́n gbọ́dọ̀ ní ẹ̀rí. If you are ready to serve God in holiness, Tó bá ṣe tán láti sin Ọlọ́run ní ìwà mímọ́ the àti ìwà Lord, funfun. the Lord will help us in Jesus' Ọlọ́run name. lọ́wọ́ ní orúkọ Jésù. So my brethren, Nítorí ẹ̀yin ará mi, the coming of the Lord is àti imminent. wá Olúwa wá súnmọ́ ìdílé. Let's adjust Ẹ ourselves. jẹ́ ká tún ọ̀nà wa ṣe. Our Savior is coming soon. Olùgbàlà wa ń bọ̀ láìpẹ́. Speedily Ní kankan gan ni may appear. yóò farahàn. If the Lord appear today, Tí olùgbàlà bá farahàn lónìí, are you worthy to see ṣé him? wọn náà yẹ láti rí i? He that stole should stay no more. Jalè kó má jalè mọ́. Serve God in Sọ holiness. Ọlọ́run ní ìwà mímọ́. Holiness forever. Ìwà mímọ́ títí láéláé And ni. he has promised that city for Ó us. sì ti ṣe ìlérí ìlú yẹn fún wa. Read John 14 verse 1. Let not your heart be Nínú troubled. ìwé Jòhánù orí kẹrin láti ẹ̀kí ní má jẹ́ kí ọkàn rẹ̀ ó Believe dàrú. in God and Gba also Ọlọ́run believe bá in kò me. sì gbọ̀ mí gbọ́ pẹ̀lú. My father's house there are many mansions. Bàbá mi ọ̀pọ̀ ibùgbé ni ó wà. Many mansions. Púpọ̀ ọ̀pọ̀ ibùgbé Uncountable. púpọ̀ tí ò tiẹ̀ níye. Numberless. Ṣé àkàìníye? So my sister, my Nítorí náà, brother, arábìnrin àti arákùnrin our mi. Savior is coming soon. Olùgbàlà wa ń bọ̀ láìpẹ́ yìí. Let's serve him Ẹgbẹ́ àsìn to make heaven the most láti profitable. bí ọ̀hún ló ń lérè jù. Serve God in holiness and Ní purity. Ọlọ́run nínú ìwà mímọ́ àti ìwà funfun. Holiness forever. Ìwà mímọ́ títí láéláé. In all your lifetime, Nínú gbogbo ọjọ́ ayé rẹ̀. institute your way Ó tún now. rẹ̀ ṣe. The trumpet may sound any moment. Ìpele ìlú nígbàkúgbà. The world is polluted already. Ayé ti dojúrú. The situation of the world. Ẹ wo gbogbo èdè ohun tó wà ní ayé nísìnyí.
sí i. By this time of last year, Ní àkókò yìí ní ọdún tó kọjá. there was lockdown. Oní gbogbo ènìyàn tí Globally, wọ́n ti wá mọ́lé ní gbogbo ayé. nowhere they can worship Kò God. síbi tó ti lè sin Ọlọ́run. But we thank God today. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. We love for our battle. Ọlọ́run ìjà ogun We wa. are able to serve our God A sì now. ní àǹfààní láti sin Ọlọ́run wa We are báyìí. able to serve our God. A sì ní àǹfààní láti sin Ọlọ́run. During that time, Ní àkókò yẹn, I give you a bàbá wa fún wa ní àpẹẹrẹ ní àárín ọ̀sẹ̀. amen. Àmín. During the lockdown, Ní àkókò onílé gbélé. by this time of last year, Ní àkókò yìí ní ọdún tó kọjá. ask my father, Ọlọ́run bàbá wa wọ́n béèrè lọ́wọ́ wọn. we are told there's lockdown Lóòótọ́ wọ́n sọ fún wa wípé kó nílé gbélé o. in this period of Passover. A sì wà ní àkókò àjọ ìrékọjá. How will I do it now? Báwo la wá ó ṣe ṣe àjọ ìrékọjá He báyìí? said, Ó sọ fún wọn. arrange some pastor Ṣètò àwọn olùṣọ́ àgùntàn. and do your Passover with them. Kẹ́ẹ̀sì ṣe àjọ ìrékọjá yín pẹ̀lú wọn. Pray for the nation. A sì gbàdúrà fún orílẹ̀-èdè. And I placed an entrance. Bàbá wa sì wá fi sí ẹnu ọ̀nà. I said, no service Bàbá wa ní pé ó tẹ̀lé ní pé kò sí ìpéjọpọ̀. Kò sí ìpéjọpọ̀. according to assignment given to me by Ṣùgbọ́n the Most gẹ́gẹ́ High. bí ojúṣe tí Ọlọ́run fún bàbá wa ọ̀gá I òde jùlọ. accepted pastors. Let's sit down here and pray for the Wọ́n nation. ṣètò olùṣọ́ àgùntàn mẹ́wàá ẹgbẹ́ àjòkó sí kíkà máa gbàgbọ́. I'm not accountable to anybody in Àwọn authority. ò ní ẹ̀yẹ̀ ojúṣe láti ṣírò. I'm accountable to the Father that gave me Àwọn the Ọlọ́run assignment. bàbá wa ọ̀run nìkan ni wọ́n nílò láti Because the ṣírò. day of accountability is Nítorí coming. ọjọ́ ìṣirò ń bọ̀. The day of reckoning is Ọjọ́ coming. ìṣirò àyẹ̀wò ń bọ̀. I will bless the name of the Lord. Láti kókó orúkọ Olúwa. The Lord answered our prayer. We Àdúrà wa. are all able to assemble to celebrate the blood of Christ. Sister, before you go, you will celebrate. Ẹ̀yin náà kẹ́ẹ̀tọ́ lọ lónìí ẹ ó ṣe àjọyọ̀. Over that matter, Lórí ìṣòro tó ní you yẹn, will celebrate. wọ́n lọ ṣe àjọyọ̀. Just somebody know Wọ́n this. ṣáà ti sin Ọlọ́run ní ìwà mímọ́. We are serving the Lord and answering Àti Ọlọ́run tó prayer. ń gbàdúrà níyì. Speedily, Ní kankan, we respond to our ó supplication. ló máa ń dáhùn àdúrà wa. We will respond to your supplication. Yóò dáhùn ẹ̀bẹ̀ ìwọ náà. Finally, Lákò tán 2 Corinthians 7:1 before we pray. nínú ìwé Kọ́ríńtì kejì oríkejì ẹsẹ̀ kìíní. Having therefore these promises, This promise is that let not your heart be troubled, believe in God and Lẹ́yìn believe in God. ìtàjúwárí ìlérí yìí gbà, má jẹ́ kí ọkàn rẹ̀ ó dàrú bá ọlọ́run kọ́kọ́ sì gbà mí There gbọ́. are many mansions. Ilé bàbá mi ọkọ̀ ìdúpẹ́ ló wà. I'm going to prepare a place for Èmi you. ń lọ láti pèsè àyè sílẹ̀ fún I yín. have to make it as Wọ́n well. ti ṣe tán, ẹ̀yin náà ó wá bẹ́ẹ̀. He has Ó ti kẹ́ ẹ̀yin ó wá provided bẹ́ẹ̀. a city for us. Ó ti ṣètò ìbílẹ̀ sílẹ̀ Where fún we wa. shall never grow Níbi tá old. ò sí ní darúgbó. We shall live perishable. Àwọn àgbẹ̀dì ayé àyíbàjẹ́. Immortality. Àwọn àgbẹ̀dì ayé We shall àyíbàjẹ́. never die. A sì ní kú mọ́. We are provided on the throne Ó of ti kingdom. pèsè ìlú tá ò lè rọ̀ lóyè tá ò lè wó padà There fún wa. may be impeachment in the world. Nínú ayé ìrọ̀lóyè wà. But the kingdom of our Ní Father ìjọba bàbá wa ọ̀run. is on the throne of Ìlú kingdom. ìjọba tá ò lè rọ̀ lóyè And ni. we shall be like A ó fi Israelites. ìwà bí a ó dàbí èwe. Do you want to be Ìwọ there? náà fẹ́ láti wà bẹ́ẹ̀. We shall be there. A ó wà bẹ́ẹ̀. Yes, dearly beloved, dear beloved. let us cleanse ourselves from all filthiness, Let's cleanse ourselves from all immorality, filthiness. Yes. filthiness of the flesh and spirit, Filthiness of the flesh and spirit. We should not be carnally minded. Àwẹ̀ ara wa kúrò nínú gbogbo ẹ̀gbin ara àti tẹ̀mí ká má jẹ ẹni ara mọ́. We have to be spiritually A oriented. gbọ́dọ̀ jẹ ẹni ẹ̀mí. Yes. perfecting holiness in the fear of God. Shall we stand up? Ẹ jáde lè dúró.